kájọ fìdílé tàbí kẹ́fìdílé nǹkan kájọ wá gbádùn ara wa bíi bìbà. ìbà Olúọ̀run o ọba ńlá tó fàwọ̀ sánmọ̀ bora. Tìrẹsími Uthman Adágúndúró lọ́lọ́rọ̀ mi ọlọ́lá tí mo bá ròde. Happy birthday to you o. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ lórílẹ̀ èèpẹ̀ ẹni bá ní òkú òun gangan ni ó fi ọ́ sílẹ̀ sáyé lọ. Uthman ọmọ Dámilọ́lá o ìlà ọ̀rọ̀gún nílé yèyé tó bí ọlọ́mọ. Òjọ̀rọ̀gún nìyàn ọmọ Òkóyè Kọ́lá ìwọ lọmọ ewúwẹ́ ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede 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 àgùntàn ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá. Ìwọ lọmọ àgbàrá mẹ́ta tó ròkè lálọ́jọ́sí ọ̀kan sùn rèé perin ọ̀kan sùn rèé pejìgbò ọ̀kan tó kù ló lọ sẹ́yìnkùlé Adéjọrin ní Màgbọ́n. Ibi ẹperin sí náà ni wọ́n ń pè lọ́dún perin ibi ẹpàgbò sí ni wọ́n ń pè lókè Èjìgbò. Ọmọ ìlà ológun ẹmu lógun ìlà ọmọ olóbì ìlókò ọmọ nígbò mọ́mọ́ yeye ọmọ àfọwọ́rárí ọmọ àtòrọ̀ dáná kúlí ọmọ bá díẹ̀ bá kú àtàlà lọ ọmọ ọ̀rọ̀gún ilé ìlà aládé wà ìfowórádé nílé yeye tó bí ọlọ́mọ. Tìrẹsími o àbúrò Táyé Kẹ́hìndé yíndínyíndín lójú orogún. Ìdòwú ògbóníyàn èṣù lẹ́yìn ìbejì ṣùgbọ́n náà lẹ́yìn ìbejì ni wọ́n máa pè á ọmọ olóríire. Bó ti wá tọdún yìí Èdùmàrè onífẹ́ yìí ṣàṣemọ fún ọ. Wá sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé wá ṣe fún màmá àti bàbá rẹ̀ jẹ lọ́lá Ọlọ́run ọba àṣeyí ṣàmọ́dún.